Ẹ kú kalẹ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹ kú àsìkò yìí gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáláyé ọ̀dẹ̀ Tàbí. Orúkọ mi ni Lukumanu ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ọyẹ ẹja kọ́ra wa ní sáyẹ́ǹsì Yorùbá. Ẹ wo àwòrán tẹ̀ ń wò yìí o, kóró òsín ní jẹ́. Mo ti sọ̀rọ̀ tó pọ̀ lórí ìsìn àti kóró òsín àti ìsìn inú rẹ̀. Mo ti sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀. Mo sì sọ fún wa wípé ẹ̀kọ́ tá a kọ́ lára ìsìn kì í ṣe kékeré o. Ẹ gbọ́, ẹ rí kóró ìsìn yìí, ẹ jẹ́ ká wà á kọ́pọ̀. Ó ìwúlò rẹ̀ ṣe kékeré o. Ẹ bá mi wà á kọ́pọ̀ kẹ́ ẹ wá ìdán onígun mẹ́rin, iyekíye tẹ́ ẹ bá rí ẹ kó sí. Ẹ fi odidi atare kún kẹ́ ẹ jó. A máa lò ó pẹ̀lú ẹ̀kọ gbígbóná, a sì lò ó pẹ̀lú ẹ̀kọ tútù. Ta ló wúlò fún? Pàápàá jùlọ tóbìnrin bá wà ní oyún. Ooyi tí bá ń da obìnrin aláboyún láàmú, ó ṣiṣẹ́ fún. Ẹni tí èso aláboyún náà tó bá jẹ́ pé ojú rẹ̀ máa ṣe fìí àbí òyì máa ń mu láti inú wá. Òyì ojú ni, òyì inú ni, òyì orí ni, èyí yóò wò rì. Ẹ jẹ́ ká máa o lè wọ́mi tútù lò ó, o lè fẹ́ kọ́ gbóná lò ó. Wá jẹ́ ń tẹ̀síwájú lórí ẹ̀. Tó o bá tọ́jú kóró sí i tó pọ̀ bákan náà, ọ wá wá èpo ọ̀bọ̀ ó fi kún. Ìgbẹ́ tí màálùú yà kalẹ̀ ó kó sí. Ó rí, bá mi jó gbogbo ẹ̀ papọ̀ kó pò ó lọ́sẹ̀. Ẹni tí bá máa lálàkàlà pàápàá jùlọ ẹni ọba ní ọkọ ọ̀run tàbí aya ọ̀run, ẹni kọ́ máa fi wẹ̀. Òun àti ọkọ ọ̀run rẹ̀ wọ́n sì yàgò fúnra wọn. Aya ọ̀run wọ́n yàgò fúnra wọn. Àlákàlà yọ dẹ́yìn lẹ́yìn rẹ̀. Wọ́n fún yín ni o, wọ́n yọ kù, yọ bá wa lára mu. Fún ìtọ́jú ewé àtegbò, òun ni Lukumanu ọmọ Ayédáre ló wà fún. Wọ́n tó fẹ́ tọ́jú ara rẹ̀ lánàá ewé àtegbò. Kàsí Lukumanu ọmọ Ayédáre, ọ̀nà olówó ni o, kì í ṣọ̀fẹ́ o. Àbábá bẹ̀rẹ̀ nípa ìrìn àjò ayé rẹ̀, Kàsí Lukumanu ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. A ràn ọ́ lọ́wọ́ lórí ẹ̀. Òkè òkun lọ́wọ́ nígbèrè ọ̀sán lọ́wọ́ ni, àbọ̀ ṣe, a sì gbé ránṣẹ́ sí ọ, ṣùgbọ́n ọlọ́sànwó DHL o. Gba nọ́mbà yìí o mọ́dọ̀ +2348032983298. Gba nọ́mbà kan sí ti ṣe nọ́mbà orílẹ̀-èdè Benin +2290154651928. Wọ́n wà lórílẹ̀-èdè Benin báyìí fún àǹfààní ìwọ tó bá fẹ́ tọ́jú ara rẹ lánàá ewé àtegbò. Ẹ kà sí Lukumanu ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Yá ìyẹn wa kò ní yẹ ẹ lẹ̀ tí wọ́n lọ láwọn ó ṣe, kò ní ṣe tọ̀tá wa. Ẹ máa pín o, bá ti dọ́dọ̀ yín ẹ máa pín o, yóò sì bá wà lára mu, kò ní gbé.